Dale, guau. Egbe n gbogbo wa yoo kuku da lagbara kabiyesi ọbẹ lẹdu a ṣe wọn ni igba mẹta báyìí náà ni gbẹda nílé ayé igba àárọ igba ọsán àti igba alẹ kẹlẹdu a kó jẹ kí alẹ kó sanwó ju òwúrọ lọ òwúrọ ni àdúrà ti gbogbo wa ta kúkú ń gbà kọlọ wọn bá kú sànù wa ni kọlọ wọn bá mọ àwọn àjẹkáyé wa kó dàbí ti ìkórìtà mẹta tó ń dààmú àlejò bó ti dààmú àwọn ṣẹ́ sì lálẹ́ àná táwọn roma tí wọn fi wọn sí ìkórìtà mẹta tó ń dààmú àlejò gbàgbọ́ gba gbò ó gbà níwájú tó gbà lẹ́yìn ẹrù gẹlẹ́ mọ́ ohun tó jẹ́ pé ẹrù tó pọ̀ ju àwọn ṣẹ́ sì lọ ní tí wọn ò lè gbà tán àkàkà tán ìgbájú àgbàgbà ọ̀nà alábìyẹ fẹ kí n ṣe ìlẹ́ o mọ ní ìṣe ń gbà ọwọ́ roma lánàá kódà ìṣe gbogbo òlù ìṣe ló dákẹ́ rọrọ ìṣe ó blues ìṣe tó gbọdọ̀ gbòógbò wá gbé mú ike ní mú ọgbọ́n as blue ọ̀hún láìpẹ́ ẹ̀ka rẹ̀ tó kojú mọ́ sábẹ́lẹ̀ àkàkà tó láwọ̀ yẹn rọ́ọ̀tì tí wọ́n wá pẹ̀lú fm nílùú àbẹ́òkúta alábí àdé olórí àníkẹ́ ọ̀rẹ́ mi kan jókòó títí tí báyìí ló sì ń gbọ̀n mu ní àjọ òsì ọmọ mi sí ni ọmọ mi oníṣẹ́ ìṣẹ́ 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 ó lè ń sọmọ. àníkẹ́ àdé yìí náà rí aya dada lọ́ọ̀dẹ ọkọ ló ń jẹ́ wà pé ẹ̀kú ojúmọ́ náà ọ̀rọ̀ yìí ìlú ọ̀rọ̀ ṣe wọ́n lọ́wọ́ kó sànúyà ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèy igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí yẹmí òsínbàjò ó ti ṣàlàyé lánàá lánàá ó ní ìwà àjẹbánu ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ìjà ẹ̀sìn káàkiri láwọn ibi tó jẹ́ pé kò yẹ kó wáyé àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ohun gbogbo ló jẹ́ ọ̀tá fún àlàáfíà ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè nàìjíríà yẹmí òsínbàjò òun náà ló sọ lánàá ní ìgbógunrin ní ìlú yẹnẹgbà nípínlẹ̀ bayelsa níbi tí wọ́n ti ń ṣe ṣíṣe ilé ìjọsìn kan eléyìí tó gba èèyàn tó tó ẹgbẹ̀rún mẹ́wàá níbi tí gómìnà sèríàkè dísìn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ bayelsa tó ti kọ́ tó sì fi gbogbo ẹ̀ lélẹ̀ pé kí wọ́n lè bá òun ṣe kódà àwọn ikọ̀ ikọ̀ òní wọ́n péjú pèsè síbẹ̀ níbẹ̀ náà láti rí ẹni tó jẹ́ àlùfáà àgbà pátápátá yẹn fún ìjọ redeem lágbàáyé ìyẹn pastor enoch adeboye àti àwọn èèyàn jàkọ̀jàkọ̀ míì bákan náà lẹni tó ti fìgbà kan rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ ààrẹ pátá fún àjọ àwọn ẹlẹ́sìn lórílẹ̀ nàìjíríà ìyẹn christian association of nigeria can ayọ̀ oríṣẹ́jẹ̀fọ̀ wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ ń bẹ̀ ìyẹn ní yẹnẹ̀gbà ní ìpínlẹ̀ bayelsa àwọn èèyàn burúkú sọmbọ́dì tún lè ṣe sọmbọ́dì bá ló jẹ́ àwọn kan bá a ti ń fà á pé kó máa lọ sókè ìwọ̀n ìjà lọ́lẹ̀ torí pé àwọn gbọ́dọ̀ lọ́ta orílẹ̀-èdè nàìjíríà àwọn ni enemy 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 nàìjíríà yẹn. ọ̀rọ̀ náà lórí ìpàdé lèmi a ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí ìpàdé àwọn ẹgbẹ́ òṣèlú apc eléyìí tó wáyé lánàá ìyẹn ìgbìmọ̀ amúṣẹ́ṣe wọn tó wáyé lánàá ó ní ọ̀pọ̀ àwọn gómìnà kan láti inú ẹgbẹ́ òṣèlú apc ni wọ́n fẹ́ lo àǹfààní ìpàdé náà láti ṣe kíni láti lu ààrẹ muhammadu buhari lóǹtẹ̀ lẹ́ẹ̀kejì wípé kó máa báṣẹ́ rẹ̀ lọ àmọ́ níṣẹ́ lóǹtẹ̀ náà ló forí ṣánpọ́n lánàá o ìròyìn olóògbé àkọlé gbàdàgbà sórí tó sọ wípé àwọn gómìnà tí wọ́n ṣe kíni nínú ẹgbẹ́ òṣèlú apc tí wọ́n gbìmọ̀ pọ̀ láti fẹ́ lo ìpàdé eléyìí tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú apc lánàá láti fi lu buhari lóǹtẹ̀ kí wọ́n fún ní tíkẹ́ẹ̀tì ayára bí àṣà sáà máa lọ òun lọ́ta tó ṣe lọ́dún 2019 ṣe wọ́n ní ṣe ni oforí ṣánpọ́n bẹ́ẹ̀ lánàá o lọ́ba ní kò ṣeé ṣe o wọ́n rí. orin tí èmi rò pé bóyá wọn fẹ kọ lánàá tẹlẹ tẹlẹ gbèsè fẹ kó padà wá o àti mọ àti mọ lórí ìwà àgùntàn àdúgbò lórí ọ̀rọ̀ ìpàdé eléyìí tó jẹ́ ti àpapọ̀ àwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú all progressives congress apc eléyìí tó wáyé nílùú àbújá níbi tí wọ́n ti ń fikùn lókun láti rí i pé ìdàgbàsókè àti ìlọsíwájú ó bá orílẹ̀-èdè nàìjíríà ààrẹ muhammadu buhari ó ti ṣe ìlérí pé òun yóò rí i pé òun tún mú àwọn alákòóso míì tó kún àwọn tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun yóò tún fún ọkùn wípé kí ìdàgbàsókè kò lè bá orílẹ̀-èdè nàìjíríà ààrẹ muhammadu buhari òun náà ló sọ eléyìí jáde níbi tí àwọn èèkàn èèkàn tí wọ́n ti péjú pèsè síbẹ̀
ta ti ri awon to je gomina gomina jakijado orilede nigeria to je ti abegbe osilu apc bakran lati ri are ile igbimo asofin agba yen bukola saraki en to je abere so fun igbimo asofin ti awon asoju labuja yen yakubu dogara ati awon mi ti wo nbe nibe ni are muhammadu buhari to ti fi okan awon eyan bale ori gbugbo awon ti won je alatileyin oni opolopo won lo ma tun wa gege bi alakoso to ma kun awon ti won wa le tele oni ko ton sibe tori pe o ku bayi na oni ibonro oni ohun lo ti se abekale awon ti won je ajo eleyi ti won mo se eto lawon ile ise gbogbo kaakiri to je awon ti won mo se isakoso lawon ile ise gbogbo kaakiri are muhammadu buhari to ti salaye si ajo sofo kan ori ile nigeria bale oni e fokan yin bale e fokan bale oro mi o ni je eleyi ti won so pe ogede wo kokoye tan ko ri bi o ko ni temi o ni ri be lagbara ka bi so be le wa mo je ki awon eyan to ku wa mo boyo ruko mi boya yo wa nbe e ba se ni ni ma won oro iroyin ti mo fa ka yi gbogbo wa lokan gbogbo sugbon mo mo pe o kan labi mi daada o ko gbogbo ko ma ti sibu na ni opo awon to kan na lo yi mi kan bi o oro na o ni awon mo ri be de nigeria si won lo roba da bobo won le ni riwo million lodo en be lo kondo ah mo da da wa na ri poko e gbogbo e o le soro bele Allah no de yi o ni awon ajo to ri seto ilera mo le bi ni won soro jade o labẹ ẹni tó jẹ adarí wọn bright ekore modu ló sọ nílùú èkó lánàá ó ní ẹ wò ó ṣé ẹ rí ọpọ àwọn ọmọ orílẹèdè nàìjíríà tí wọn lo rọbà dáàbòbò wọn lé ní irinwó mílíọnù lọdọọdún o ó ní eléyìí ò wá lágbára gan ni àmọ wọn ti wá ń sọ báyìí o wọn ní ẹ jẹ kí a túbọ máa ṣe ààbò ara wa dáadáa wípé torí pé ààbò ara ni ó ṣe pàtàkì jùlọ o ìròyìn rèé pẹ̀lú àkọlé gbàdàgbà tó ń mẹ́rin lọ́wọ́ tó ń sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà tí wọ́n ń lo rọ́bà dáàbòbò lọ́dọọdún wọ́n tó irinwó mílíọ̀nù àwọn àjọ tó ń rí sí ètò ìlera mọ̀lẹ́bí àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ilé oko bá ń gbó serious. Eléyìí serious. Wọ́n ti ẹ̀ náà wọ́n kọ́ wọn sọ pé rọ́bà dáàbòbò kẹ̀. Àwọn olè lo ohun ṣe ló máa ń jẹ́ kí nǹkan pẹ́. Àwọn tí àwọn tó láwọlé àtọ́lábọ̀ lè lò tí wọ́n yóò hàn. Ọlọ́run kó sàánú wa àwọn ọ̀dọ́ kó mọ nǹkan kan. Ọlọ́run kó sàánú wa àbí lọmọdé mọ̀. Àbẹ̀ sí pé jẹun kó sì wá kan mọ́. Èèyàn kárìn tó jẹ́ pé ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Ṣé ẹ̀fọ́rí ká pé eléyìí ni àbí èdè? Àmọ́ nínú méjèèjì kọ́lọ́ má jẹ́ kí kankan kó bá wa. Òun náà ni àdúrà àti àkúngbà. Òkè sẹ́ẹ̀nì nílùú Ìbàdàn lánàá ìṣe ló dàrú. Torí pé bẹ́ẹ̀ bá ojú gbogbo àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ bá jorí àwọn ó yẹ kí ẹ ti mọ ohun tí ó ṣẹlẹ̀ sílùú ẹni bẹ́ẹ̀. Arákùnrin kan Ṣínà Adébísí òun ni ó ti pàdánù ẹ̀mí rẹ̀. Arákùnrin Ṣínà Adébísí yìí òun ló jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́kadà bákan náà ló sì jẹ́ akọ̀wé ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò eléyìí tá a mọ̀ sí National Union of Road Transport Workers ìyẹn NURTW eléyìí tó wà ní Oníyanrìn. Adébísí Ṣínà òun ló jẹ́ pé ó gbẹ̀mí ara rẹ̀ tó lọ pokùṣọ ìyẹn ní àná tó jẹ́ pé ọjọ́ ìṣẹ́gun ní agbègbè kan tí wọ́n pè ní òkè sẹ́ẹ̀nì nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kérédùn àkóṣàánú wa ni ẹni tó jẹ́ àǹtí ẹ̀ ìyẹn Abiodun Afolabi òun ló ṣàpèjúwe eléyìí síta òun ni Adébísí yìí ọmọ ọdún 37 òun ni Adébísí kí ló wá ṣẹlẹ̀ kó tó di pé ó lọ pokùṣọ tó. Ìlédùn àwọn olójú rẹ wà láàárọ yìí ọrọ pokùṣọ kákó sínú omi yìí ó dàbẹ ni pé ó ṣẹṣẹ tó wá fẹ pọ jù ìlédùn àdàkùn ṣíjú àánú yìí wò wá àmọ wẹ ẹ àsìmọ fo ṣùgbọn káwámọ pokùṣọ káwámọ bọ sínú omi tó ẹ takà ọṣì dànù sọmọ yìí amúlò kéré tóbi kò ní kọ wá tẹbitẹbi tọmọtọmọ bẹẹ ti ń gbọ wá láàárọ yìí. Àmì àṣẹ ẹ̀dùnmọ̀ ti tó wà fún ètò ọgbìn nílùú abẹ́òkúta ń bí òun ló mà ti ń sọ̀rọ̀ ìyẹn ọ̀gá àgbà tuntun tó ṣe gbà sílé ẹ̀kọ́ federal university of agriculture tó kalẹ̀ sílùú abẹ́òkúta ọjọ́gbọ́n felix salakọ́ wọ́n mà ti sọ̀rọ̀ pẹ̀lú ìlérí o
won ni ki gbogbo awon omole eko na ki won lo fi okan bale ati papa gbogbo awon oluko ile eko na won ni oro won gangan la won o gbe kari oni o si ma momi ni aya won lojojumo won wa so eleyi won la won fe ka mo pe awon ti de bayi si lu abe okuta won lati wa fo ile eko na mo yanyan ti o si ni si lasigbo kankan oga agba tuntun ti won se gbon si ile eko giga popo to wa fun ti eto ogbin nilu abe okuta nbi won ti soro won ni ki gbogbo won ki won lo fi okan bale papa awon akeko ati awon oluko ile eko na won ni awon ri wi pe awon se ohun toto ati ohun to ye ti awon o si gbe oro won ka aya bayi won ni kon lo se kini kon lo mu mi tutu kokan won ko bale bale dada ki won mu mi tutu kokan ko bale bale tori omo ise ya ise ohun ni won de si bayi amọ bi a ba nsise ka mo gba owo ohun na ni adura ti gbo wa kon lo ma ja se mama mama le a fun sori mo se o mama ja fun sori mo jiya mo jiya ele na mi gboro mi ro ka ye ma yo wa o kele do akosa nu wa ni nitori pe loni atuti bo si os ati bo si ojo kini ninu osu tutun paro 2017 ni ojo kini ninu osu kokola o nto lo die die asumodun odo sumo wa ni kele do kuma je ki won fi ba ti ile ko dun bayo is one mbelegbe akara oyinbo si tori pe a je akara oyinbo yen ni iyen lo je pe loni bayo is one lo tun ti di ile ni omo odun kan ah mo si mbo lati lo we na aba ni ka koja sona bonu lo ah bonu ke bonu si bayo is one mi te ba ni afisi la afisi o congratulations my brother eyin ni gbogbo eleyi ta ti mu wa fun wa lori eto wa laaro yi agbole wa kakatan rock city 101.9 fm nilu abeokuta te ba gbadun wa laaro yi e se je ka tun pade laaro la igbe wa gboro yo tonu kara mu ni ohun tori ti ba se be ni adiwa ni nbe lara wa amon ki si bi tala gan na alabi ade oluwuri anike won ni fo mi rara kura anike o gba ya di adi la wa ire atayo ni ko ma gba lara eni kan kan wa ni ka de ina ri aya dada lord e kan lo ni asan pade lola lo se idumare ire